أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول ومكروا ومكر الله والله خير الماكرين ومكروا ومكر الله والله خير الماكرين ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. mo kí Ọlọ́run fi ìfà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kíkí tí mo kí Ọlọ́run àti ìyìn náà kí Ọlọ́run bá kọ́ mọ́ ìbá wa ṣe ní àtẹ́wọ́gbà fún gbogbo wa. A kí wa ní gbogbo ibi tí a bá wà pé a kú ọjọ́ ńlá ẹ̀ní, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. Ọlọ́run yóò pẹ̀lú gbogbo wa. Gbogbo bí ayé ibi tí ẹnì kọ̀ọ̀kan wa tí a bá wà, Ọlọ́run bá kò ní dá wa láàmú. Fún gbogbo àwa oníṣẹ́ ìjọba, a máa lo slang kan nígbà tí mi náà fi ń serve, tí mo fi ń ṣiṣẹ́, public servant. Ọba ti jọ Friday, a máa sọ pé thank God it's Friday, TGIF. Ọlọ́run bá yóò fi èrè sí iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Mo dé sí wa lọ́rùn lónìí lórí ọ̀rọ̀ nǹkan tí ń lọ ní ìlú Ogbomoso gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀. Àkọ́kọ́ ni wípé mo fẹ́ bẹ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bí ẹ̀yin bàbá wa tí ẹ jẹ́ aṣíwájú wa ní ọjọ́ orí, tí ẹ jẹ́ aṣíwájú wa nínú ọlá, tí ẹ sì tún jẹ́ aṣíwájú wa nínú ipò àti nínú ìmọ̀yàn àti nínú agbára. Tẹ́ wá jẹ́ ẹlẹ́sìn kejì tàbí ẹ̀sìn kẹta sí ọ̀dọ̀ wa, either Christianity àbí ìbílẹ̀ oníṣẹ̀ṣe. Ẹ dákun torí Ọlọ́run, mo fi alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ mo fi bẹ̀ yín, ẹ jáwọ́ pátápátá lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ tá à ń sọ. Wọ́n fi rẹ́dẹ̀rẹ́dẹ́ wọ́n fi ń lọ̀ yín, ẹ̀ sì ń gbà á. Kò wá lè jẹ́ pé bẹ́ẹ̀ ti ṣe wàhálà, bẹ́ẹ̀ ti ṣe sin Nàìjíríà tó, tí ẹ tún sin Ògbómọ̀ṣọ́, tí gbogbo wa ń kí yín pé ẹ kú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere, kó wá jẹ́ pé ọ̀rọ̀ Yunusa lẹ́ fi wá ba gbogbo rẹ̀ jẹ́. Rí pé nígbà tẹ́ fi ṣe gbogbo rẹ̀, àjọṣepọ̀ ń bẹ láàrin pẹ̀lú gbogbo mùsùlùmí, tẹ́nìkan mọ̀ yín pé lágbájá kìrìsìtẹ́nì ni àbí támọ̀dò kì í ṣe mùsùlùmí, tẹ́jọ ṣe lájọṣepọ̀. Ẹ má jẹ́ kó jẹ́ pọ̀rọ̀ Yunusa ìní ẹ fi wá bara yín ní orúkọ jẹ́. Mo rọ̀ yín ni, tí wọ́n bá tún gbé ọ̀rọ̀ Yunusa wá ka yín mọ́lé, ẹ sọ fún gbogbo àwọn tẹ́ bá wá gbé ka yín mọ́lé, ẹ pé ẹ ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam, kí ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí ẹ lọ rí mọ yanjú rẹ̀. Àdúrà lẹ́ẹ̀kan fẹ́ mọ́ fi ran àwa tá a bá jẹ́ mùsùlùmí lọ́wọ́ wípé Ọlọ́run Ọba kò ní jẹ́ ká rógun, kò ní jẹ́ ká rí èdè àìyedè láàrin ara wa, yóò di kọ́rọ̀ ara wa, yóò kó yẹra wa. Pàtàkì jùlọ àwa tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn tẹ́rí tí wọ́n sáré kálẹ̀ káàkiri tán lórí bẹ́yìn kálẹ̀ káàkiri yìí, ẹ mọrú wàhálà tẹ́ ṣe omi nínú tó yẹ pé ṣe ogun ló ṣe, tí Ọlọ́run pé kí ẹ bá ogun lọ láti pé kí Nàìjíríà kó lè wà ní odidi kan, kó lè wà lẹ́yọ̀kan. Tẹ́ ṣe táwọn omi ti lọ nínú yín, tó wá jẹ́ pé èyí tó tún kù tá a fi yín yangàn wípé àwọn bàbá wa ní history will never forget them. Kí ló wá mọ́ ká lọ máa attach history yín mọ́ ọmọ àlè ìlú tó wá kógun jàlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin jagun pé kí Nàìjíríà wà lódidi, bó tilẹ̀ jẹ́ páwọn tẹ́ ń jọ ń jagun gbà náà gan ọmọ ilẹ̀ Nàìjíríà gangan ni wọ́n ṣe ọmọ ẹ̀yìn odi ibì kan, bọ̀ síbẹ̀síbẹ̀ torí kó lè wà lódidi ní ẹ fi ẹ̀mí yín sórí line láti pé ká lè wà lódidi, tọ́lọ́ sì fún yín ṣe. Tí àwa máa fi yín yangàn kó wá jẹ́ pé lọ́wọ́ ọ̀sìn yìí
láàlọ́rí mọ́ bá ọwọ́ yín níbi ọ̀rọ̀ ẹni tó jẹ́ ọmọ àlè tí èyí ṣe ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ pàápàá pé ẹ̀yin lẹ wá fẹ́ mọ pọ̀nkálẹ̀ káàkiri ó jẹ́ nǹkan tó bà wá nínú jẹ́ púpọ̀ láti gbọ́ wípé Yunusa àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n ń pláàni kiri tó ń ti dé ẹni pé ẹjọ́ wà ní court wọ́n tún ẹsẹ̀ tún wá lọ rí kanlẹ̀kùn lé yín ẹ̀yin náà tún wá lọ rí kanlẹ̀kùn lé àwọn tó ní nǹkan wípé ká máa bọ̀ wá ẹni mítìnì pẹ̀lú wọn gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ kọmitì tẹ́jọ́ jókòó ṣe mítìnì pẹ̀lú àwọn Ayélára ni mò ń sọ o torí àwọn míì nínú wọn tó sọ pé àwọn jẹ́ mùsùlùmí tó wà láàrin wọn tó láàrin yín àwọn eléyìí ti mọ̀ wípé àwọn ti yọ ẹsẹ̀ wọn kò ní ipa tí wọ́n ń pè ní Islam nígbà tó jẹ́ pé wọ́n ti di irọ́ àti èké àti àbòsí lọ́wọ́ Islam faramọ́ tí wọ́n wá ń pẹ́ra mọ́ yín lára ìǹbá bí yín léèrè kájọ bí gbogbo yín léèrè wípé látijọ́ yìí jọ́ òun ni wọ́n ti súnmọ́ yín rí àbí ńgbà tán fẹ́ ṣe ṣé wọ́n sọ fún yín nígbà tán fi fẹ́ ṣe a mọ̀ wípé jágbára nǹkan tó bá ní wọ́n fẹ́ mú wá síwájú yín lọ lójú wípé ẹ fẹ́ ṣe àtúnṣe náà lójú kẹ bí n tẹ fẹ́ bí ẹ ti ṣe mítìnì oríṣiríṣi ẹ sì ti ṣe pẹ̀lú àwọn tó jẹ́ bí aṣáájú ìsìláàmù tìlú Ògbómọ̀ṣọ́ ẹ ti ṣe pẹ̀lú wọn àyín tó fi mú tẹ fi gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ bí àgbàlagbà yẹn tẹ wá ní ẹ ò padà fi tiwọn ṣiṣẹ́ tìyín lókù tẹ fẹ́ ṣiṣẹ́ lé lórí tẹ wá ní ẹ lọ rèé pélé Ayélára pé ẹ fẹ́ jókòó láti mọ̀ ṣe ẹ fẹ́ sọ ní ìsìn àwọn tọ̀hún fẹ́ mú yín ṣe Ọlọ́run wọ́n fẹ́ mú yín ṣe ìlú wọ́n sì fẹ́ mú yín ṣe àwa mùsùlùmí láti wọ́n fẹ́ mọ bí yín léèrè ní ìsìn pé ṣé kábíyèsí fẹ́ jẹ́ òpùrọ́ látàrí nǹkan tó wà nílẹ̀ ni ṣé wá fẹ́ sọ wípé àwọn tó wá bá yín tẹ ẹjọ́ lọ rèé sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yunusa kò tí ì jọ̀sẹ̀ méjì lọ o àwọn tí wọ́n wá bá yín yẹn tó jẹ́ pé àwọn àgbàlagbà náà ni tẹ ẹ bá jù wọ́n lọ nínú ọgbọ́n tẹ ẹ bá jù wọ́n lọ nínú owó tẹ ẹ bá jù wọ́n jọ nínú ọlá tẹ ẹ bá jù wọ́n lọ nínú ipò ọjọ́ orí gbogbo wọn tán bá papọ̀ ọjọ́ orí yín ò lè gbé o tán bá sì mú ọlá gbogbo wọn tán bá papọ̀ ọlá tí yín ò lè jókòó títí wọn lẹ́gbẹ̀ẹ́ o tó bá jẹ́ ipò náà ni tán bá jẹ ti gbogbo wọn pọ̀ yìí sọ pé nìkan ju yín lọ nù wọn mọ́ sọ pé tá a bá kó gbogbo ẹ̀ pọ̀ ni tí yín ò ní lè rú o kódà àwọn tó jẹ́ kìrìsìtẹ́nì tí wọ́n gbọ́ wípé ẹ ṣe mítìnì pẹ̀lú àwọn inú ilé Ayélára lórí ọ̀rọ̀ Yunusa ẹ̀yin bàbá wa tẹ́ wà lórí ìjókòó lórí ọ̀rọ̀ ilé Ayélára ó wà so disheartening ó sì jẹ́ ìbànújẹ́ fọ́pọ̀lọpọ̀ nínú wọn nígbà tí wọ́n gbọ́ wípé ẹ̀yin gangan fúnra ara yín ilẹ̀ tó ṣe tán ilẹ̀ tó ẹ̀ṣẹ̀ tó wá lọ rí pé ìpè láti ṣe mítìnì pẹ̀lú ilé Ayélára ṣé pé kí wọ́n sọ ọmọ àlè di ọmọ ọkọ ni ìǹtí ọ̀ṣẹlẹ̀ rí ní ilẹ̀ Yorùbá lápapọ̀ ilẹ̀ fẹ́ gbé kalẹ̀ fún wa lẹ fẹ́ kó jẹ́ pé kí Ògbómọ̀ṣọ́ pé náà fẹ́ fi ibẹ̀ náà ti fẹ́ fi pilẹ̀ rẹ̀ ẹ bá béèrè lọ́wọ́ àwọn tẹ́rí tí wọ́n ṣe kí ní ẹ̀ka lẹ̀ káàkiri pé ṣé wọ́n lè fi ẹrù lé bàbá tí wọ́n sílẹ̀ kẹlòmí ìkọ́ wa máa jẹ́ tán bá lè kọ ìwé irú rẹ̀ tán pé memorandum tán bá lè gbé kalẹ̀ lórí rẹ̀ kò bá dáa ẹ jẹ́ kí wọ́n á jayín sí kinní kan àtẹ̀yìn tẹ́ wà lẹ́yìn odi lẹ́yìn bàbá wa wọ́n ń tàn yín wọ́n ń lò yín láti fi ń ṣiṣẹ́ ni ẹ̀yin tẹ́ jẹ́ kìrìsìtẹ́nì ọ̀nà ṣé ẹ mọ̀ pé ọmọkùnrin yìí kò yẹ kó gbò láti máa fi hàn yín wípé òun ò fẹ́ràn kìrìsìtẹ́nìtì òun sì lè ṣe pẹ̀lú àwọn ẹlẹ́sìn míì even right from the time tó gbébi tó ti ń bọ̀ wá in tó wà lára rẹ̀ nínú àwọn nǹkan tó ń preach tí kò preach àlàáfíà táwọn tòun gan fi ń bẹ́ náà kọ́ náà ọba kọ́ yà wọ́n yà á ẹ̀yin bàbá mo ń bi yín léèrè pé gbogbo kátẹ́rì àwọn tẹ́wọ́ fẹ́ fi wo Yunusa wípé láti pé kó jókòó tì yìí ẹgbẹ́ kó mú primary schoolmate rẹ̀ wá wípé èmi pẹ̀lú ọbàjá báyìí lájọ kàwé ní school bí báyìí tọ́jọ́ mọ́ Ògbómọ̀ṣọ́ secondary school ńkọ́ higher institution tó tún padà tún wá lọ ńkọ́ àwọn ilé òun ẹjọ́ ṣe tó fi gba PhD léyìí tọ́jọ́ wípé Olúwọlé ni gbogbo ẹnu mo fi sọ fún pé Olúwọlé PhD lóní yóò tí kí ẹ bá ṣe pé Olúwọlé PhD ni ẹ jẹ́ káwọn tán gbélé lọ́wọ́ ní ìṣèkájáde this is Nigeria for you láti pé tán bá fẹ́ test ẹ̀ gidi gan Islamically tó pé Islamic studies lọ́lọ́ fún linguistic lọ́lọ́ fún
èmi fúnra mi bí mi ò ṣe ké yìí bí mi ò ṣe mọ̀ yìí mo ní àwọn ọmọ ọ̀dọ́ nílùú Ògbómọ̀ṣọ́ táàgbé kẹjọ dúró báyìí kọ́ pé lábẹ́ linguistic ọ̀húnjọ́ kẹjọ mọ́ ẹjọ́ fà á pẹ̀lú ara wọn tẹ́gbẹ́ tí mọ̀ wípé this guy did not sit down for all what he is claiming to be. This is Nigeria for you. ẹ má sọ pé bó ló ṣe ṣe irú kìíní ìmọ̀ sọ̀rọ̀ ṣe wọn irọ́ ló wà nídìí ẹ̀ unless you are not ready to arrange it here in Nigeria. ẹ̀yin tẹ́ ẹ bí wa ẹ̀yin tán tẹ́ jagun fúlẹ̀ Nigeria tẹ́ ṣe gbogbo tó tẹ́ ṣe tó bá jẹ́ pé bọ́n ti ṣe ń tó bọ̀ nígbà tẹ́yìn ti bẹ̀rẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe ń tó bọ̀ ní tó fi di sí sẹ́rù pé Nigeria lè dàrú ni. Equity, fairness and justice ó wà lára gbogbo orú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé ó bá kàn kan sórí àwọn náà fi wá fi bá yín sọ̀rọ̀ ó yẹ kẹ́ ẹ lè ro sacrifice tẹ́ ti ṣe fún Nàìjíríà àti èyí tẹ́ tún ṣe lórúkọ ti ìlú. Látìgbà tẹ́ ti ń bá a bọ̀ níjọ́ wo ni wọ́n gbé ẹjọ́ ọ̀rọ̀ mùsùlùmí mọ́ èdè ibòmí tí wọ́n á pe ìjọ́ wo lẹ ti lọ rí jókòó committee meeting kan l'Ógbómọ̀ṣọ́ rí lórí ọ̀rọ̀ pé kìrìsìtẹ́nì àbóníṣẹ̀ṣe àbí nǹkan kan pa wọ́n pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tó fi wá dìbò eléyìí tẹ̀fi sáré tẹ́wọ́ gbà á. Mo fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ pé ọ̀rọ̀ wọn rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀sìn ni eré lẹ́sìn sáku wọ́n mọ̀ sáré kiri náà ni kọ̀ wá lè yẹ kẹ́ ẹ lè gbà wọ́n lálejò torí ẹ̀ bá sọ fún wọn pé ò mọ ìbẹ̀rẹ̀ kọ̀ yẹ kó jẹ́ pé èyí ni wọ́n mọ̀ fi síbi ìparí. Nínú mítìn tí wọ́n ṣe nínú ilé yín gbogbo mítìn tàkọ́kọ́ tẹ kọ́kọ́ ṣe nígbà tí wọ́n ṣe mítìn ṣe mọ̀ pé a padà discover pé Yunusa ní ìwé kíní local government indigene kíní kan tó lọ rí gbangba náà ṣe mọ̀ wípé ó ti ní tó ipò ti jẹ́ méjì lọ́wọ́ ẹ̀ ọ̀tọ̀ lè tí engineer Dayọ̀ fún ọ̀tọ̀ lè tí Kabiru náà tún padà fún the whole world la fẹ́ kẹ́ mọ́ gbọ́ nísìnyí. Why are we setting all these documents lórí pé yóò kírun ò kírun gbogbo ẹ̀ tẹ́ tún jẹ́ mùsùlùmí ẹ bá wa jọ́ọ̀jì àárín yẹn kí ló mú tẹ̀ ń fi ń sa gbogbo nǹkan tẹ̀ ń sa kálẹ̀ káàkiri tẹ̀ ń sa ìwé ìjọ tẹ̀ ń sa rìsọ́ọ̀tì kálẹ̀ káàkiri ẹ̀yin bàbá wa ẹ jagun náà ẹ lọ ráùndì gbogbo ilẹ̀ Nàìjíríà náà ẹ ti mingle pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ẹ kí ló dé tó ẹ gbó dìgbà tán bá kó gbóru kí ní ẹjọ́ kan tó líìdì irun tí wọ́n wí pé kán líìdì irun what is so special or ní kí ló special pẹ̀lú mọ́sálásí Ògbómọ̀ṣọ́ tó fi fẹ́ release ẹ̀. This is what we could have expect from you people láti pé kẹ́ kọ́kọ́ bí wọ́n léèrè ẹ ní láti máa lọ sọ́dọ̀ ọ̀nù ilé ayé lára ẹ ní láti lọ rè máa pè wọ́n kalẹ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú ìlú ni wọ́n jọ fà pẹ̀lú àpèrè ni and I would have expected ní bẹ́ẹ̀ kẹ́ sọ pé òkè wá kíní yìí gbọ́bọ́ yìí ìwọ pẹ̀lú àpèrè lẹ́jọ́ ní problem ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Yunusa ní ìsìn gbogbo ayé mo fẹ́ kẹ́ lọ rí mọ́ pé ó ti kú lọ́rọ̀ pé Yunusa ẹ̀sìn imam àbí nǹkan kankan ni Yunusa ń bá odidi àpèrè ìlú Ògbómọ̀ṣọ́ fagagbága ni wípé wọn láṣẹ lóhun lórí in as long as tí ẹ̀yin yìí bá lè humble ara yín fún ìlú pé ìlú bàbá yín ni tẹ́ humble ara yín fún kí ló lè múlù Yunusa tí ò ní humble ara rẹ̀ fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. There are laws and there are laws so tẹ̀lé àwọn òfin ìlú now láti gbé ká tó fi burst mind yín Yunusa lọ sí Kaduna ó lọ fún program tó lọ his own part to play in the program is on Tuesday lẹ́yìn ìgbà tí Yunusa lọ síbẹ̀ níjọ́ Tuesday bàbá ni mo tún sọ my own side of the story mo tún search tó tẹ̀ mí lọ́wọ́ confirmed lẹ́yìn ìgbà tí Yunusa lọ tó dé Kaduna tán ẹni tó fẹ́ host wọn MT Suleiman in ló host the program yẹn mi ò lè ti post ẹ̀ síbi because of time nígbà tó di pé ó host wọn ìjọ Tuesday in the program Yunusa gangan tí ó ṣe program tiẹ̀ as one of their guests MT Suleiman yìí ìjọba Ògbómọ̀ṣọ́ tí sì ti ń pọ́n kiri tipẹ́tipẹ́ bóyá báyìí tàbí tá a bá bí ilé rẹ̀ ní pé ta ni MT Suleiman ẹ̀yin náà tún máa sọ pé ta ni ń jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí ó kàn iná lọ́ọ́ lè fi lọ́yìn náà tòyí tó bá jẹ́ pé nǹkan tẹ́ bá ti wà ní lórí picture kí ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni gbogbo owó ti mọ̀ who is MT Suleiman ibo ló ti bẹ̀rẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tí kò kàn yín tán fẹ́ mọ mí lọ́ọ́ lè jẹ́ kìí ṣe pé a ní ẹ fẹ́ lọ sí kóòtù lọ́ọ́ lè jẹ́rìí ṣùgbọ́n wọ́n fẹ́ mọ fi ọ̀rọ̀ tí ó kàn yín ká mọ fi kọ yín lọ́rùn ẹ̀yin náà tún wá tẹ́wọ́ gbà á. It's wrong. MT Suleiman wá invite ẹ̀ láti pé kó wá
ó fẹ́ use opportunity eléyìí láti rí àwọn tó fẹ́ rí ní Kaduna kó tó fi tap àwọn information àwọn question tí ó gbà tí ó wàá sọ fún lọ́ọ̀yà rẹ̀ pé tí wọ́n bá ti débi ẹbí mi léèrè kínní èmi náà sọ báyìí èmi náà sọ báyìí èmi náà sọ báyìí. Now Yunusa láti wá ọ̀nà kò rí ilé Ayílára wọ̀ ní nọ́ọ̀tì mọ́ bíi ti tẹ́lẹ̀ ojú kálukú wọn ti ṣí ó wá lọ rèé wá ọ̀kan nínú àwọn ọmọ inú ilé yẹn ó lérò pé bóyá ebi nà náà lè onítọ̀hún bá ṣe pẹ̀lú nítorí ṣe pẹ̀lú àwọn Múfú àti Síkírù. By the time tẹ́yìn jókòó tẹ́ ń ṣe mítìnì pẹ̀lú ilé Ayílára kẹwọ́ bí gbogbo ẹ̀ ṣe ń play pẹ̀lú intelligent yín by the time tẹ́yìn fi ń ṣe mítìnì pẹ̀lú ilé Ayílára Yunusa wà bí ló ti ń pláàni tiẹ̀ ní north pẹ̀lú àwọn ọmọ inú ilé Ayílára ní Kaduna ibi tó pé ti fẹ́ ṣe program ẹni tó fẹ́ host wọn ó insist láti pé kí ọmọ ilé Ayílára kankan wá síbi program yẹn ìyẹn ló wọ̀n ráyè òun busy schedule òun wọ́n sá bẹ́ títí tí bíńdà pé tọ̀hún yẹn ti ń pọn Yunusa kálẹ̀ káàkiri ó wá dúró ní dúró wípé o gbọ́dọ̀ mọ̀ wá ọ̀sọ̀rọ̀ pé bọ̀dá rẹ̀ ń bọ̀ bọ̀bọ̀ yẹn sì ń insist pé òun ò lè pé òun respect as father as one of his tutors and the rest of it leader and everything tó rọmọ kékeré ní less than 30 ẹni tí èmi pẹ̀lú ìsìn jọ ń sọ̀rọ̀ yìí you should be a kind of a maybe probably age mate pẹ̀lú ẹni táwọn wí so bí ọmọ ló jẹ́ sí ìyẹn wá lóò ní wá ní òun gbọ́dọ̀ mọ̀ wá torí bọ̀dá rẹ̀ ń bọ̀ ó respect wọn ó débi program ìgbà tí ó padà débi program wọn sọ nílò rẹ̀ kí bọ̀dá rẹ̀ ni ó lóun ọmọ ní bọ̀dá òun Yunusa láti force ara rẹ̀ òun pẹ̀lú mufti ẹni tó fi jẹ mufti títí ẹnìyẹn wọ́n láti fọ́ọ̀sì ara wọn lọ́rẹ̀ẹ́ bá ọmọ yẹn níbi tó gbé ti jókòó láti lọ́rẹ̀ẹ́ kí i torí pé wọ́n fẹ́ tap information lọ́dọ̀ ọmọ náà at the end of it wọ́n ní láti ránṣẹ́ pé ọmọ yẹn wípé tó bá dìgbà báyìí kó bá wọn ní Emerald hotel ibi táwọn dé sí ní Kaduna orúkọ hòtẹ́ẹ̀lì yẹn lẹ́gbọ́n tí mo sọ fún yín yẹn nígbà tí wọ́n dé hòtẹ́ẹ̀lì yẹn nígbà tó yẹ kó ọmọ tọ̀wọ́ yẹn ṣàjèjì ní Kaduna ó squeeze ara rẹ̀ láti lọ rí bá wọn ní hòtẹ́ẹ̀lì nígbà tí ọmọ yìí dé hòtẹ́ẹ̀lì tán wọ́n wá ń ṣẹ̀ṣẹ̀ wá ń bi léèrè meanwhile àwọn ti tẹ téèpù kalẹ̀ tán ń rìkọ́ọ̀dì ọmọ yẹn ò tètè mọ̀ nígbà tó ń ná ọmọ òun náà bá put títẹ̀ náà on láti máa rìkọ́ọ̀dì wọn. But at the end of that their meeting wọ́n ní láti wípé ó dàbí ẹni pé ó record you bring your phone wọ́n delete ọ̀rọ̀ tí ọmọ yẹn record but ìgbà tọ́lọ́wọ́ mú wọn ò rí ẹyọ kan delete níbẹ̀ a serious link that tó ti leak tó yẹ pé the court will need it everybody will need it mi ò bá ní mo fẹ́ play voice yẹn fún yín níbí ó wà lọ́wọ́ mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní ìsìn lórí screen níbi tí Yunusa pé ti ń sọ ọ̀rọ̀ authoritatively bóun ṣe fẹ́ fi ilẹ̀ ìdí Ògbómọ̀ṣọ́ tó ń fẹ́ fi ṣe expansion yọba Àbíbù tí wọ́n ń pè ní bọ̀dá Àbíbù fún gbogbo ayékẹ́lẹ́ bá a mọ̀ pé this guy is deceitful to the core ẹ̀yin bàbá wa ni mò ń sọ yẹn fún kẹ́lẹ́ mọ́rú ọmọ yìí bí ó ṣe bà yín lójú jẹ́. He did not believe in you. He did not believe in your religion. He did not believe in your leadership. He did not believe in the throne of Ogbomoso. He did not believe in anybody. But he only believed in those who are sponsoring him. Láti pé kí wọ́n fi dá ìlú Ogbomoso rú. Now by so doing, ó wá ń ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún wípé kó lè mọ̀ expansion ó bá bẹ̀ yẹn. Ó wá ń fi ọ̀rọ̀ títí ẹ̀ wé ọ̀rọ̀ Tinubu. Wípé nígbà tí Tinubu tán dìbò fún tó wọlé nígbà t'Átíkù forí nalẹ̀ tó ṣe kíní tó ṣe bí wọ́n lọ kóòtù at the end of the day wọn sáré Tinubu yọ torí náà gbogbo tó Ògbómọ̀ṣọ́ bá ṣe wọn ò lè yọ òun pé Àbíbù kan waste time ara rẹ̀ ni ẹni tó jẹ ìmáàmù tí ò ní mọ́sálásí ibi tí ó kírun sí torí náà wọ́n lò ní fún part time torí pé tó máa fẹ́ yọ òun ẹnì kankan ò sì lè yọ òun ẹni tẹ́ ń bá bẹ̀bẹ̀ kiri ni ẹ tẹ́ ń wá connection fún lábẹ́nú ńlọrẹ́ ṣe nǹkan míì láti wá sọ fún yín pé èègan náà jámọ́ nǹkan kan àbáwọn tán ran yín níṣẹ́ ẹ̀yin bàbá wa tó bá fẹ́ dàbí irọ́ tẹ́ bá ti wo fídíò mi yìí ẹ̀yin ni mò ń wí tó bá jẹ́ pé pa lẹ fẹ́ rán sí mi tàbí ẹlòmíì lẹ bá fẹ́ rán sí mi ẹ mọ̀ ò lè rán yẹn sí mi
mo fẹ́ kẹ́ pé bàbá wa Ṣọ̀wọ́n of Ògbómọ̀ṣọ́ land kẹ́ pé kán fún yín láwọn tape yẹn kẹ́ gbọ́, tàbí kẹ́ pé ààrẹ mùsùlùmí kẹ́ gbọ́, ẹ pé Báṣọ̀run mùsùlùmí kẹ́ gbọ́. Ó ti tẹ̀ mí lọ́wọ́, bẹ́ẹ̀ ni mo ṣe fún gbogbo wọn, ìpè tí gbogbo wọn kún gbọ́ before I come to the studio kí n tó bọ́ síwájú kámẹ́rà láti mọ bá yín sọ̀rọ̀. Tí mo bá ní nọ́mbà yín lọ́wọ́ ni gan bá ti sẹ́ndẹ̀ sí kẹ́ gbọ́ aṣọ the time tẹ́yìn ti ń ṣe nǹkan míì l'Ógbómọ̀ṣọ́. Yunusa wà níbi tó ti ń ṣe nǹkan míì ní Kaduna. They are planning something bad about our land. Yunusa ẹsẹ̀ tó yẹ kó jókòó s'Ógbómọ̀ṣọ́. Now at the end of the day gbogbo tó ló fẹ́ f'Ógbómọ̀ṣọ́ ọ̀rọ̀ níwọ̀nba tó sọ̀rọ̀ aṣọ within 2 minutes it makes a lot of senses and very wide. Láàrin ti ṣẹ́jú méjì tó leak yẹn. Àkọ́kọ́ ni pé mo fẹ́ sọ fún gbogbo ayé, mo rẹ̀ fẹ́ sọ fún gbogbo wa, ọlọ́ọ̀bà lọ́rẹ̀ ẹ̀mí arákùnrin náà, ẹ̀yin ilé ayé rárá ẹ wà very careful kọmọkùnrin yẹn náà kọ́ dẹ̀ sọ ibi tí máa ń lọ torí wọ́n mọ sáré ẹ̀mí rẹ̀ ni nítorí tó fẹ́ mọ ṣe nìyẹn. That is a threat of life. There are different type of calls. Wọ́n ráwọn onítọ̀hún they been calling me, but mo sọ wípé èmi mo ṣe àwọn investigation tèmi lábẹ́nu nínú àwọn tọ́jú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ gan náà tán hurú àyẹn tán lọ rí forúkọ pamọ́ lórí Facebook. I have them, I know some of them, I know their parents. Bí wọ́n bá lè kankankan by the time tó bá yẹ pé wọ́n bá pe àwọn òbí wọn wá sáàfin tí wọ́n bá tètè gbọ́ wọ́n ṣe mọ píkì gbogbo ọlọ́kọ̀ọ̀kan ẹ mọ̀ rí. So nídìí èyí ẹ̀yin bàbá wa ẹ disassociate ara yín pẹ̀lú ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́. Ẹ sọ fún whosoever is bringing such to you again wípé no, ọ̀rọ̀ yóò kàn yín kí àwọn mùsùlùmí kan lọ yanjú ọ̀rọ̀ ara wọn in unity on the land. If Kábíyèsí can take his pastorial tó bá lè gbé sẹ́gbẹ̀ẹ́ kan that is serving the community, why tá a fi ní sọ pé kudos to him lórí nǹkan tí ń ṣe. Ó yẹ ká lè lù wọ́n lọ́gọ̀ ẹnu wípé wọ́n ṣetán láti máa ṣe nǹkan tí àwọn aráàlú ń fẹ́ àti láti lè lọ pẹ̀lú àwọn aráàlú. Now as I'm saying, báwo làwọn yóò sì lè máa bẹ̀rẹ̀ bẹ̀ kálẹ̀ káàkiri tó tún wá máa lórú ẹ̀yìn yìí láti pé kán fẹ́ lò yìí láti máa fi play games wọn. They are mafias. They are playing a chess game. This is the game I so much love. I play it a lot because I watch mafia films. Move any track, any movement tí gbogbo wọn bá ń ṣe báyìí is easier for me to get. Kẹ́lẹ́ bá a mọ̀ nínú strategies tí wọ́n ń ṣe. Yunusa ò sí nílé, ọlọ́rẹ̀ mú ẹlòmíì tí èso ọmọ Ògbómọ̀ṣọ́ láti lọ rèé kírun jímọ̀ fún wọn nílùú Ògbómọ̀ṣọ́ tí ò ṣẹlẹ̀ rí. Wọ́n ti ń plant ara wọn lẹ́nìyẹn bọ́n ṣe mọ́ ṣe ní north. Bí àwọn north ti ṣe tí wọ́n fi tí ìríra wọn gbà kalẹ̀ ní ìsìn tó fi mú un tí àwọn Haúsá fi ń pariwo. Mo ní àwọn tapes kéékèèké tó pé Haúsá gan fúnra wọn náà ti ń pariwo ní ìsìn wípé ẹgbà wọn o, àwọn Fúlàní ti fẹ́ run àwọn ò kì í ṣe Fúlàní o. And they are right. I spent 3 years in the north. I'm telling you from the bottom of my heart what I know about them. Lórí nǹkan tí wọ́n ń ṣe, a lot of us knows that. After wọ́n fẹ́ tan ara jẹ lókù, ọ̀pọ̀lọpọ̀ ethnic group tó wà ní ìlú nílẹ̀ Haúsá, tribe, ethnic tribe tó jẹ́ pé tó different tó wà nílẹ̀ Haúsá, ó fẹ́ tó 50 something or more. Tẹ́lẹ̀ mọ̀ ẹ́ pé language yẹn ó free ni, just like the English ṣe free ní within gbogbo ibi tí àwọn tó bá gbà àwọn British tó bá colonize yẹn, àti bí French ṣe bó ṣe easy ní gbogbo ibi tó bá gbà àwọn French náà colonize wọn ló kù bó ti ṣe rí nìyẹn. Èyí tí wọ́n fi ń ṣe nìyẹn tó fi flow dáńfódíò tó spread àwọn èèyàn láti mọ gbalẹ̀ ní gbàgbára káàkiri. No fi condemn it. That was what happened. He's my leader Islamically, but there are some ideologies that are wrong. Kò kí sọ́nà mi ò bú mi ò yẹ̀yẹ́ rẹ̀. There are things he taught us Islamically, religiously, things he taught us for us to know about God. But he's a human. There are things if he did not do it wrong, àwọn ọmọlẹ́yìn rẹ̀ ṣe nǹkan míì tó wrong. Ká gbalẹ̀, ká gbàgbára, ká ṣe gbogbo ẹ̀, ó ti wà lára wọn.
awareness tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́ dé nísìn ó divert attention brain àwọn north láti pé kálọ̀rì mọ́ tọrọ bára kálẹ̀ káàkiri òun ló jẹ́ ká understand pé ẹ̀kan lọ́rẹ̀ mọ́ kéwú tẹ́ bá kéwú lẹ́ẹ̀ráyé lẹ́ẹ̀rọ̀rùn. That was the mentality tí ẹlòmíì tó fi ju ọmọ rẹ̀ lẹ́pọ̀ ọmọ òun lọ́rẹ̀ kéwú ni omi ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ tó ń mú láti ibùkẹ́ síbi kan tó pọ̀ mọ́ òun mọ̀ ìyá kọ̀ mọ́ bàbá mọ́ torí ibi tó gbé lọ. Reality mo sọ fún yín, I grew up in the north. The filthy irú rẹ̀ náà ló padà wá wọ́ra wa lára níbi nílẹ̀ Yorùbá tẹ́kàn wá táwọn ọmọ wa kéwú lọ rẹ́gẹ́dẹ́ tẹ́gbọ́n wọ́n jọ mọ́ búra wọ́n jọ mọ́ yẹ̀yẹ́ ara wọn nínú social media ní ìsìn ẹ̀bí wọn léèrè pé kí ni outcome gbogbo nǹkan tó wọ́n ké yẹn. They cannot invent anything. They cannot invent anything. Pẹ̀lú nǹkan tó lọ rí ké. That was what a lot of these what the Asians tí wọ́n rí ara nǹkan tó ṣẹlẹ̀ náà ní ẹgbàá tí development bẹ̀rẹ̀ sí máa bá wọn ní Iraq àti Iran tó jẹ́ kí àwọn Amẹ́ríkà ọmọ nísìnyí wípé àwọn eléyìí ó ti yé wọn ẹ̀rọ rí check lágbàáyé nísìn. In terms of technologies now, Americans are also behind Iran. They are behind Iran. Àwọn tó jẹ́ pé ilẹ̀ Arab nìyẹn wọ́n tó kọ́ nǹkan míì kí làwa kọ́ láàrin ara wa ẹ jẹ́ ká encourage àwọn ọmọ wa láti kàwé láti pé kán lè bá expound in what they are doing. Kábíyèsí Olúmọ̀gẹ̀gẹ̀ the third Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn fún wa Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn fún wa tẹ́ bá dé ààfin when you go there when you meet any cases before you the first thing yẹn gbọ́ lórí kábíyèsí kí ni wọ́n kà ẹ jẹ́ kọ́mọ yóò kàwé kí ni wọ́n ṣe ẹ jẹ́ kọ́mọ yóò ṣe kí ni yìí. If you can see irú ọba tí wọ́n máa fáwọn ọmọ ní scholarship tí wọ́n máa fáwọn yẹn ní award lórí ìmọ̀ kò sọ fún yín pé Christian òun ṣe fún kò sọ pé inú ṣẹ̀ṣẹ̀ whosoever come out with a very good classic result kábíyèsí is sponsoring them. And he has named the numbers of years to fi ṣe. Is it not commendable? These are the things that these people fail to do. Wọ́n wá use ìlú Ògbómọ̀ṣọ́ láti máa fi dá ogun sílẹ̀ láti gbé kán fẹ́ fi dá wàhálà lẹ̀ sílẹ̀ pé ẹ jẹ́ ká bira wa léèrè ẹ̀yin bàbá wa tí wọ́n ń bá yẹn kẹ́kẹ́ lórí mọ́ bá wọn bẹ̀bẹ̀ nísìn ẹ jẹ́ ká bi wọ́n lè pé kí ni wọ́n fi Ògbómọ̀ṣọ́ rọ̀ kí ni wọ́n fi mọ́sálásí Ògbómọ̀ṣọ́ rọ̀ why don't they want to leave that mosque? Why don't they want to leave that mosque? Why is it that they are praying all the time? Ọlọ́pàá ní guide wọn kálẹ̀ káàkiri. Ẹ̀yin bàbá wa là ń bi léèrè, have you ever witnessed this years back at your youth age? Why is it now? I just pray you are not ready to tolerate nonsense. Eléyìí tẹ́ ṣe yìí is a very big mistake. Despite the fact pé ẹ fẹ́ ẹ̀kọ́ gbogbo ayé látò à ń kọ́ tán ni torí gbogbo yín náà lápadà kọ́ síbẹ̀ pé wọ́n wá bá yín result ẹ̀ mú jáde nìyí. We only thank God for what happened at the end of your meeting. Wípé meeting tẹ́ ṣe pẹ̀lú àwọn ọ̀nà ilé ayé rárá èmi ò discuss pẹ̀lú ọmọ ilé ayé rárá o. I have my networks because àwọn tó dúró ti òdodo wà níbẹ̀ tó pé wọn ò fẹ́ kójú ó ti Ọlọ́run lára ni kí n lọ wu ìwà tí n fi dójú ti ara mi wájú Ọlọ́run ọba àti wájú àwọn èèyàn. That anything I want to say I should be able to have the facts. I want to sọ fún gbogbo nọ́mbà sọ fún ni mo ní facts lé lórí. Now they said at the end conclusion of your meeting òun ni wípé Ogbomoso ò lè fagbára yọ Yunusa just like what I have signed that it is only by law. Now let's go back to court and finish it in court. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ilé ayé lárọ̀ lọ kóòtù ṣé kò yẹ kí wọ́n lọ kóòtù ní ṣé kò yẹ kó ṣe kíní we have cases in court already. Why is Yunusa running up and down? He is supposed to appear on Monday. Today is Friday. By now as I'm talking to you ó wà ní Kaduna so he still have Saturday and Sunday to come and do revision lórí nǹkan tó fẹ́ ṣe tí ó sọ ní court. So tí n bá ń sá kiri I think it is now left for the courts to be able to know their reason for saying they want to extend the case for the next 20 years. I'm on schedule only, which by the grace of Almighty Allah, I know that will not happen because there are a lot of facts that is coming out. I decided to come out for this issue. Nígbà tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Kaduna yẹn tó link sí mi lọ́wọ́ láti sọ fún yín pé gbogbo wàhálà tẹ́yin ṣe tẹ́lẹ̀ ń lọ rí bá bẹ̀bẹ̀ kálẹ̀ káàkiri ẹ̀yin gan níbi tẹ́ gbé ti jókòó ẹ ti rí facts tó ti lè mú kọ́ pé kẹ́ ẹ mọ́ dá sọ̀rọ̀ Yunusa mọ́
nígbà tẹ́ ti wà lórí ìjókòó not anywhere ní inú ilé yín ní ẹni tó ti kọ́kọ́ ṣe indigene kìíní kan certificate tó fún pé kọ́ ọmọ tó fún local government indigene form tó gbà tẹ́ni tó lóun fún ní 2,000 naira àwọn ọmọ pé gbogbo eléyìí implications ni tó fi implicate wọn ara wọn tẹ́tí implicate ara wọn. wọ́n ń kọ́ nígbà tí wọ́n ń kọ́ àṣìṣàlẹ̀ àfọ̀n nínú kíní fọ́ọ̀mù yẹn tó ti wà lọ́wọ́ àwa náà. ìgbà tí wọ́n wá rí pé ìsàlẹ̀ àfọ̀n kí ń jẹ ìmáàmù wọ́n wá tó ẹsẹ̀ tó wá padà after years again èyí náà wọ́n yí ni kì í ṣe pé nǹkan tó wọ́ lẹ́yìn ìyẹn wọ́n ẹsẹ̀ tó wá lọ rẹ̀ tún ní ìgbà lọ́wọ́ Kabiru láti pé kán máa fi òkè àgbẹ̀dẹ sí i. Sir, during your days in service I don't think you accepted corruption. Láti pé káwọn corrupt people come and misbehave kálẹ̀ káàkiri. This is corruption. This is very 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 unlawful. Mi ò kàwé sáà. Ìrírí ayé ló jẹ́ kí n mọ tí mò ń sọ. They've pushed me to become a content creator and it has come to stay. Àṣefilọ́mọ lọ́wọ́ ni content creating. A lot of things will come that we will create and people will know. Because we stand for human rights. We agitate for the right. The truth and nothing but the truth. Gbogbo ẹ̀yin tẹ́ ń kún wa lọ́wọ́. Pẹ̀lú àwọn informations táwa ní mo tún wádìí dárí kó confam ká tó mọ sọ Ọlọ́run bá kò ní fi yín lẹ̀. Lágbájá gba 2 naira, gba 3 naira, gba 1 naira kẹ́ fi ṣe data. Lágbájá have this one for your kids. Lómi tẹ́ ń nawọ́ rẹ̀ sí wa. Ọlọ́run yóò nawọ́ dùn ní àtayọ̀ sínú ìgbésí ayé yín. We are very very appreciative, but the only thing I just want to assure each and every one of you ni pé a ò lè pariwo yín jáde. Àmọ́ Ọlọ́run bá mọ̀ yín. I know of people who have been calling me non-Muslims. Wọ́n pè mí babaláwa níkà mi ò ní nǹkan kan tí mo fẹ́ fún yín o mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run wọn láàrú yín báyìí ni. Wọ́n ti kó Ògbómọ̀ṣọ́ sábẹ́. Tí wọ́n bá kó Ògbómọ̀ṣọ́ sábẹ́ náà wọ́n padà kó gbogbo ilẹ̀ Yorùbá yòókù sábẹ́ ní nàá. Tí wọ́n bá fi lè káàtó Ògbómọ̀ṣọ́ ó ti ń bẹ̀rẹ̀ nìyẹn wọ́n ti plant ẹnìkan tó wà mọ́ kírun nìyẹn. If not because we say we only remove him by law not by force irú ẹni tó lọ kírun ní òní ìjọ Jímọ̀ ṣé wọn ò ní ìná jáde l'Ógbómọ̀ṣọ́. Is it lawful nílùú tó lọ́ba tó níjòyè àwọn kan wá ń fọ́ọ̀mù dynasty tí wọ́n lọ́tọ̀ and they were building it from the north. To lẹ́ni tó pera ẹ̀ ní mufti yẹn we are going to deal with him nílùú Ògbómọ̀ṣọ́ because the whole thing is doing s'Ógbómọ̀ṣọ́ kò ṣe s'Ógbómọ̀ṣọ́ that is Sàmúnákà ní tí ń pọ́ǹpù yẹn Sàmúnákà àti Jos ibẹ̀ ní tí ń pọ́ǹpù náà tí ń pọ́ǹpù gbogbo tá ń pọ́ǹpù against Ògbómọ̀ṣọ́ à ń pariwo sún yẹn rò pé mo gọ̀ ni. I grew up in the north òun gángan mufti yẹn bí léèrè mi má gbà tán fi ń de aṣọ ọ̀bùn nídìí lọ sí school òun náà jiyàn náà kì í ṣe kó jiyàn but because of that power what they are gaining from the Arabs ìní wọ́n nílò ní ẹbí léèrè how old are you kí ló ṣe lẹ́yìn kéwú ẹbí léèrè pé kí ni nǹkan tó ké lẹ́yìn kéwú tí fi live in millions. These are the questions you need to ask a lot of them. Kí ni wọ́n kọ́ nínú iṣẹ́ lẹ́yìn kéwú ṣé kọ̀mpútà ni wọ́n kọ́ ní àbí real estate ni wọ́n ń ṣe tó bá jẹ́ pé real estate ni go and check their account property wo ni wọ́n tà kí ni wọ́n invest stock exchange wọ́n náà involve owó wọn sí. People are living big and we are not ready to ask them and these are the people that want to take us to become slave on our land. Ọmọ yóò gbàgbà fún kówó wọlé ẹrójú olè ọmú ẹ̀yin bàbá wa don't tolerate nonsense. It's a plead. Mo bẹ̀ yín ni bọ̀tẹ́ bá kọ̀ tẹ́ bá lẹ̀ gbọ́ tí wọ́n bá fẹ́nu ní yìí tí wọ́n bá fi kán obì fún yín jẹ kán obì fún yín ẹ mọ̀ jẹ́ o mo lè fi májèlé sí o but mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run ọba tí wọ́n bá bá yín sọ̀rọ̀ ẹ má fi ṣeré o kò sẹ́ni tó dá nǹkan pọ̀ pẹ̀lú Yunusa tọrọ rẹ̀ parí sí dáadáa o orúkọ dáadáa tẹ́ ti gbé kalẹ̀ tẹ́ ti ń bá bọ̀ ẹ má jẹ́ kọjá pọ̀rọ̀ yín ló fi bọ orúkọ yín jẹ́ o ẹ lọ rí béèrè o kò sọ̀rọ̀ gbogbo wọn bẹ́ẹ̀ ṣe tí wọ́n kó ọ̀rọ̀ tí wọ́n bá yín àwọn tí wọ́n kó bá yín ni mò ń wí o mi ò sọ àwọn tẹ́ ẹ pé o torí wọ́n kó ọ̀rọ̀ bá yín ni kẹ́ tó lọ rí mọ́ pé àwọn tẹ́ ń pe gbogbo àwọn ààrẹ mùsùlùmí ẹ̀yin lẹ́yìn ń pè wọ́n wọn ò kó ọ̀rọ̀ lọ rí bá yín torí wọ́n ti mọ̀ pé it's not your own jurisdiction you have nothing to do to it.
They too knew that you have nothing to do to it. But they are forcing you to come and tell you your elderly statesman. Ẹ ti ṣe nǹkan pẹ̀lú Nàìjíríà, ẹ ti ṣe nǹkan pẹ̀lú Ọ̀yọ́ state, ẹ ti ṣe nǹkan pẹ̀lú Ògbómọ̀ṣọ́. Kò ní dáa kó sẹ́kúrú irú yín lẹ́wàá bá wa sọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́ tẹ̀ ní gbọ́. Ẹ ju kábíyèsí lọ lọ́jọ́ orí, ẹ jù lọ nínú gọ́ọ̀mẹ̀ntì, ẹ jù lọ ṣẹ́rù yín ò ní ẹ sẹ́yìn náà tó bá sọ̀rọ̀ ni. Nígbà tí gbogbo èèyàn ti bá sọ̀rọ̀ tí ò gbọ́, irú ẹ̀yin tó jẹ́ elderly statesman, ẹ lè bá láti mú the right to be wrong. At this your age, that people of my own age will come and tell you that what somebody like you is doing is wrong. Baba, all of you have your good name to protect. For now, I'm really advising and I'm pleading. Mo advise mo dem plead fún yín ni. Ẹ jọ̀ọ́ mo advise ni. Mo dem plead fún yín ni. Were very careful pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe láti pé right ẹ káwọ́ yín sókè, your hands up lórí àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Let them understand that you are a Christian. Even if you happen to want to become a Muslim now, you will not have a say now because you don't have the knowledge. You are just coming in. That's what you should know. Tẹ́ bá fẹ́ torí ọ̀rọ̀ Yunusa tẹ́ fẹ́ gba Islam gẹ́gẹ́ bí tó ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, you still will not have an access to discuss anything because you are still young. You don't know where it started from. But one good history you can give me, the history you can tell me is when you go to the war front, Oníṣẹ̀ṣe in Ogbomoso, are they any imam? Why are they living in peace? As of the time you go to the war front in the 66 war, 69, 70. At that time, Oníṣẹ̀ṣe ni an imam is existing. Why are they in peace? Because they are doing things in the right way. You cannot bring a square peg into a round hole now. Kò lè work. Kò lè work. It will make you to overstress yourself. And at the end of the day, you will not get a pass mark on what you are doing. The Muslims will not forgive you and will not look you right. And if ojúre tó ti wà lára yín tá fi ń pọ́n yín lé will not be there again. Ẹ jọ̀ọ́ abẹ́yìn lórúkọ Ọlọ́run, orúkọ rere tẹ́ ti ṣe kalẹ̀ ò ní bàjẹ́. Ọlọ́run bá kò sí ní bàjẹ́ fún yín. I so much respect you. Kì í ṣe pé torí fídíò tí mo ń ṣe, tó wá pé torí fídíò tí mo ń ṣe ló yẹ kí n mọ sọ pé mo respect wẹ́ máa mẹ́gbẹ́ pé emotionally pé it's emotional attached. No. God Almighty that created me knows that I so much love anybody from Ogbomoso land. And whatsoever I can do to give them support, I will in my life. Let me tell you one short story, very short one about myself. I can ask anybody. When I was working in the north, when I was working in Zaptes, Nigeria Limited, Shinko construction company, when I was working with them, I am not an ordinary staff. I'm a senior staff. Àwọn mi nínú àwọn èèyàn wa náà wo video yìí lọ́wọ́ to be able to say yes or no. Àwọn mi nínú àwọn tó ń play against me gan, wọ́n bẹ nínú àwọn tó yẹ pé èmi ni mo mú wọn lónú company yẹn tó ń kàn lórí ṣiṣẹ́. Once you are a Ogbomoso man, I take you there. That is what I do then. Irrespective of whether you are a Muslim, you are a Christian, you are this. No. Once you are a Muslim, once you are from Ogbomoso land, tó bá ti sọ pé òun fẹ́ iṣẹ́ ọ̀fẹ́ ṣiṣẹ́ ní Shinko, ask anybody. I will take you immediately. Tó bá ti dé gate time, kó yẹn wọlé báyìí. Who are you? Bó ni ọmọ ìlú tó bá ti sọ pé tó bá ti show pé Ogbomoso ni ọwọ́ kan ni. So it runs in my vein. It runs in me. So I like you so much. When you are being made as minister administrator, that is minister governor of Oyo State, I was celebrating it. I'm Ogbomoso ni governor wa. I'm the choice. I'm a very táwọn ṣeré bá tẹ́ bá ṣe tí ó dá mo ní bàbá ní governor. Kò wá jẹ́ pé ní irú sìn yìí tá ń rí as a role model. Tá ń celebrate yín làwọn kan wá fẹ́ bá kíní yẹn jẹ́ fún yín kì í tún wá sọmọ yín kì í sọmọ ìlú. Àwọn tó dẹ̀ ṣe kíní yẹn wọ́n dẹ̀ mọ̀ pé they are faking you. They are not friends, but they are enemy of progress who want to use their own position as bad eggs of the land
láti mú ìmọ̀ra léyìí táwọn Yorùbá máa ń pè ní ajẹgbodò tí wọ́n ní kúra ni. Ẹ jẹ́ ká máa sáré kálẹ̀ káàkiri sá ẹṣin lọ́rọ̀ wọn eré lẹ́ṣin mọ́ sáku wọ́n sá náà ni they will never get the result because that thing you are saying is something that I've said from beginning and that's what is on ground and that is what I've signed for. Láti pé nobody can remove Yunusa by force but we will remove him by law. So I will appreciate anytime they just come to you again àti pé kò lè wáyé mọ́ because irú ilé ìtẹ́ lọ ní ìsìn by the time you get home tẹ́ bá jókòó tẹ́yìn gánà tẹ́ bá ronú wò fúnra ara yín ẹ rí i pé ẹ sọ tì náà ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ báyìí lè lọ́ọ́ rí sọ tẹ́ ẹ rí nǹkan sọ tó fẹ́ di ojú tì fún yín. You can just imagine ọ̀rọ̀ tí kò kàn yín táwọn agbé báyìí nínú ilé tẹ́ lọ́ọ́ rí embrace and this how they will continue going. ẹ̀yin ẹ̀yàn wa ẹ jọ̀wọ́ tó lọ lọ́mọbìnrin lórúkọ ẹ bá wa share video yìí kó go round láti pé káwọn ayé ọmọ nǹkan tán plan fún Ogbomoso. I have the audio with me. It will link to everywhere. I want to seek the permission of His Imperial Majesty. Nítorí pé màá link mo ti fún àwọn tí mo lè fún but gbogbo àwọn tí mo fún àwọn tán lè keep ẹ̀yìn ní ọ̀rọ̀ tí Yunusa sọ ọ̀rọ̀ tó sọ níjọ́ Thursday today is Friday ọ̀rọ̀ tó sọ ní àná ni mo sọ fún yín fresh one while underground wọ́n ṣe nǹkan mi tó wrong nílùú Ògbómọ̀ṣọ́ láti pé kí wọ́n fi fool àwa wọ́n wá sọ kíní kan wà lọ́ọ́ rí sọ fáwọn kan tó ti jẹjẹ kújẹ lọ́wọ́ wọn pé ẹ mọ́jà sọ̀rọ̀ mọ́ ẹja dákẹ́ ọ̀rọ̀ yóò rò fún ní ẹnìkan kan gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lọ́ba ní káyọ̀ tẹ́ ti lè sọ̀rọ̀ jù mo ti sọ kíní kan fún yẹn tó bá ti ní mo ti sọ̀rọ̀ jù Ọlọ́run bá mi gbé àìsàn tí ó lọ ní ahọ́n yóò bá mi gbé fún Ọlọ́run bá mi gbé àìsàn tí ó di ní etí yóò bá mi gbé fún Ọlọ́run bá mi gbé àìsàn tí ó fọ́ ní ojú tí òfin ní rí mi kò ní gbọ́ mi kò sí ní ilé lọ́rọ̀ mi sọ mọ́ tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni o these three things and any other thing níyàn fi ṣayé lára Ọlọ́run ní gbà lára mi kò sí ní gbà lára gbogbo ẹ̀yin tẹ́ bá dó ti ìlú Ògbómọ̀ṣọ́ not until tá a bá jàjàyè tán the platform still continue where we are going to talk of development who can come and invest who can we really come bring into our studio. By then we will be able to have a very wonderful studio then talk and hold the balẹ̀ tá lè pèlè tá lè pe kánsẹ́lọ̀ yìí iṣẹ́ wo lọ fẹ́ ṣe fún wa chairman yìí ibo lọ bá ṣe rẹ̀ dé ọmọ ibo ní ọ̀hìn kankan we must be able to protect our land torí everywhere is developing in the west with exception of Ogbomoso land àpògbẹ́rún mo fi sọ fún yín everywhere is developing in the southwest with exception of Ogbomoso land. We thank you Orumagege for the little one that has started now that shows us to say look if you can count 1 and 2 and you are able to get to 7 definitely it will not take much time for you to get to 9 and 10 and go and on and on and on and on it will be. Pẹ̀lú ètò ìṣẹ̀lẹ̀ yìí àti mọ̀ pé we are going to grow. Ẹ dákun ẹ bá mi share video yìí mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba èèyàn kọ̀ọ̀kan kó share rẹ̀ fún yẹn bí márùn lọ́tọ̀ọ̀tọ̀ group àwọn WhatsApp groups ẹ bá ní ẹ bá wa share rẹ̀. Let them know that we want to liberate our land. We want to liberate our land. We are not after anybody. But anybody tó bá fẹ́ dàlúwarú, we want to move them out. Èyí tó bá jẹ́ pé àbá gbé lọ federal government lọ́wọ́ àgbélé federal government lọ́wọ́. Politically we are supposed to have grown than this. Economically we are supposed to be better off than this. Industrially we are supposed to have been better than what we are doing, which we don't even have any. Alata flour mill is lying down there after 30 years or more. Tí bàbá yóò ti ṣíláyé mọ́, what happened to it? Nobody is investing in it. Tó gbogbo wọn sọ́mọ kí gbé ọlágbèrò pẹ̀lú kábíyèsí ń jẹun pé even tóun pẹ̀lú kábíyèsí bá ṣe ń jà sípò ẹ̀kọ́ ọlágbèrò kó ní pure water company l'Ógbómọ̀ṣọ́. Sípò ẹ̀kọ́ ní 1 or 2 things nínú ní mẹ́rin tó ń ṣe. Mo bẹ̀ lórúkọ Ọlọ́run bá ní ẹ jọ̀ọ́ ẹ bá spread ìkíní yìí. And for authentic information about Ogbomoso land, wherever you are in the whole world, switch on to Npile online TV. We will give you undiluted truth about our land. I will not fake anybody. I will not parrot anybody. I will say ní sọ̀rọ̀ wípé a kàn sọ nítorí pé káwọn èèyàn lè bá tẹ̀lé wa. Ìta bá sọ tí ò bá dá ẹ dákun tó lóhùn. Ẹ wọnú
WhatsApp wa ẹ dì mí ẹ wá ọlọ́ba ní kàńtọ́ sọ yóò dá irọ́ lọ pa o bó ṣe ṣẹlẹ̀ ní I will still come back to the screen to come and say I'm sorry information tí mo fi yín wrong o I have got the authentic one after my own findings because we just have to do things a gbọ́dọ̀ ṣe nǹkan tí ó mú ìdàgbàsókè bá ìlú Ògbómọ̀ṣọ́ ọlọ́ba kò ní yẹ̀yẹ́ nìkan kan nínú wa mo kí wa mo tún bẹ̀ wá lórúkọ Ọlọ́run ọba sí ẹ dákun ẹ jẹ́ kí n rí wípé you really share it ẹ dẹ̀ jẹ́ kí n rí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ẹ dákun mo fẹ́ kẹ́ ẹ bá wa subscribe ẹ bá wa like ẹ bá wa make comment ṣé kí wọ́n bẹ̀gbẹ̀ Yunusa ní kó dúró àbí ṣe ń táwọn bàbá wa ṣe yẹn sódà ṣe ń tí àwọn bàbá wa ṣe tí wọ́n mọ̀ nǹkan nípa ẹ̀sìn tán lọ́ọ́ rí kó bá wọn lọ́rùn nísìn sódà bẹ́ẹ̀ ẹ bá wa advice wọn nínú comment section ọlọ́wọ́ bá yọ pẹ̀lú gbogbo wa wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh have a wonderful weekend.